adúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run wa nítorí pé ẹ ṣeun. A fi ọpẹ́ ọlá àti ògo fún orúkọ yín fún ọjọ́ òní, fún àkókò yìí. A dúpẹ́ fún ikú àti àjíǹde Jésù Kristi. Bàbá, ẹ gba ọpẹ́ wa. Bí a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín, ẹ̀mí mọ́ Ọlọ́run kẹ́ mí sí wa. Agbára àjíǹde kó dàpọ̀ mọ́ ọ̀rọ̀ yìí Olúwa. Kí gbogbo ọkàn kọ̀ọ̀kan tí ó gbọ́ tí ó wò ó ní orúkọ Jésù Kristi kó bá ayé wa pàdé. Bẹ́ẹ̀ ni yóò sì rí ní orúkọ ti Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín. Mo fẹ́ kà fún wa láti inú ìwé Mark orí 16 láti ẹsẹ̀ ìkíní tèdè ẹsẹ̀ ìkeje. Ìwé ìyìnrere ti Jésù Kristi tí a ti ọwọ́ Mark kọ orí 16 ẹsẹ̀ ìkíní sí ẹsẹ̀ ìkeje. Mark chapter 16, reading verse 1 to verse 7. Ó kà báyìí: nígbàtí ọjọ́ ìsinmi sì kọjá, Maria Magdalene àti Maria ìyá Jákọ́bù àti Salome ra tùràrí kí wọ́n bá wá láti fi kùn ún. Ní kùtùkùtù òwúrọ̀ ọjọ́ kìíní ọ̀sẹ̀, wọ́n wá sí ibi ibojì nígbàtí oòrùn bẹ̀rẹ̀ sí là. Wọ́n sì ń bá ara wọn ṣe àròyé pé ta ni yóò yí òkúta kúrò lé ẹnu ibojì náà fún wa. Nígbà tí wọ́n sì wò ó, wọ́n sì rí pé a ti yí òkúta náà kúrò nítorí ó tóbi gidigidi. Nígbà tí wọ́n sì wọ inú ibojì náà, wọ́n rí ọkùnrin kan jókòó lé apá ọ̀tún tí ó wọ agbádá funfun. Ẹ̀rù sì bà wọ́n. Ó sì fún wa pé ẹ má bẹ̀rù, ẹ̀yin ń wá Jésù ti Násárẹ́tì tí a kàn mọ́ àgbélébùú. Ó jíǹde, kò sí níhìn yìí. Ẹ wo ibi tí wọ́n gbé tẹ́ ẹ sí. Ṣùgbọ́n ẹ lọ kí ẹ sì fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àti Pétérù pé ó ṣáájú yín lọ sí Gálílì. Níbẹ̀ ni ẹ̀yin ó gbé rí bí ó ti wí fún yín. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ọkọ fẹ́ fi àkókò yìí kí gbogbo wa pátápátá wípé a kú ọdún àjíǹde. Àdúrà mi ni wípé agbára àjíǹde Kristi Jésù kò ní ṣe tiwa ní àṣetì. A kí wa fún ti àkókò yìí náà tí a ń là kọjá lọ. Mo gbàgbọ́ wípé bí a ṣe ń ṣe ọdún àjíǹde yìí, ó ti jẹ́ pé a lè ṣe lé àṣepapọ̀ nínú ilé wa, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a kò ń ṣe àjíǹde náà. Pàtí ẹ̀ wà ní ààyè, a sì wà ní àlàáfíà. Ó tú ọpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ó gbàdúrà pé ní orúkọ ti Jésù Kristi, ọwọ́ Ọlọ́run yóò sì dára lára wa. Agbára àjíǹde Kristi Jésù yóò sì wà pẹ̀lú wa. Ó kí wa fún irú àkókò yìí ní orúkọ Jésù Kristi. Mo gbàdúrà pé Olúwa yóò mú wa làájá. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Fún ti àjíǹde ti ọdún yìí, ohun tí mo fẹ́ fi bá wa sọ̀rọ̀ òun náà ni bojì tó ṣòfò Jésù Kristi ti jíǹde. The tomb is empty. Jesus is risen. The tomb is empty. Jesus is risen. Ibojì ti ṣòfò, Jésù ti jíǹde. Nígbà tí a bá ń sọ nípa ibojì tó ṣòfò, tí a ń sọ nípa àjíǹde Jésù Kristi pẹ̀lú rẹ̀, ó jẹ́ nǹkan tó yẹ pé ó ti wà pẹ̀lú àwọn apọ́stélì tipẹ́tipẹ́. Nígbà tí a bá ń sọ nípa ibojì tó ṣòfò, gbogbo àwọn ìwé ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin òun ni ó sọ fún wa nípa ibojì tó ṣòfò tàbí nípa àjíǹde ní àpapọ̀. Kò sí ìwé àkọsílẹ̀ ìhìnrere kankan tí ò sọ fún wa. Ìwé Matthew sọ, Matthew 28, 1-6, Mark 16 to 1-7, ìwé Luke 24, 1-12, àti John chapter 20, verse 1-12. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin òun ni wọ́n sọ. Ó ti yẹ pé àwọn ìyàtọ̀ díẹ̀díẹ̀ ó wà níbẹ̀. Lónìí tá bá sọ nípa ibojì tó ṣòfò, ṣàṣà ní ìjọ Ọlọ́run èyí tí ò sọ nípa rẹ̀ tàbí tí ò gbàgbọ́ nípa rẹ̀, torí pé ó ní ṣe pẹ̀lú àjíǹde. Ṣùgbọ́n mo fẹ́ wò lónìí, kí ni ìṣe pàtàkì ibojì tó ṣòfò? The importance of the empty tomb. What's the importance? What's the significance of this empty tomb? Kí ló túmọ̀ sí? Kí ni ìṣe pàtàkì rẹ̀? Ní àkọ́kọ́, ó túmọ̀ sí wípé ibojì kò lágbára lórí Jésù. The empty tomb tells us that the grave could not hold Jesus. Bí sọ fún wa pé ikú ò lè dì í mú, kò lágbára lórí rẹ̀. So nítorí náà
nígbà tí a ń sọ nípa ibojì tó ṣófo ó ń tọ́ka sí wípé ikú, ibojì, isà òkú kò lágbára lórí Jésù Kristi. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. So nítorí náà tí a bá ń sọ nípa ibojì tó ṣófo, Jésù Kristi á tẹ́ òkú rẹ̀ síbẹ̀, ṣùgbọ́n gbogbo òkú yòókù pátápátá ó ní ibojì ló pamọ́, ṣùgbọ́n kò ṣeé ṣe láti pa òkú Jésù mọ́, kò lágbára lórí Jésù Kristi. So nítorí náà a rí ẹ̀kọ́ àkọ́kọ́ kan bẹ̀ wípé the empty tomb told us that Jesus indeed has been raised and he has power, ó ní agbára lórí ibojì. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Nítorí náà èyí sọ wọn pé àwa gan fúnra wa tá a wà nínú Kristi Jésù alágbára lórí ikú, alágbára lórí ikú. Nǹkan kejì tí mo rí nípa tí a bá ń sọ nípa ibojì tó ṣófo ó ní pé ó túmọ̀ sí ó jẹ́ gẹ́gẹ́ bí àpẹẹrẹ tàbí ẹ̀rí àjíǹde, evidence of the resurrection, evidence of the resurrection. Bí sọ pé áńgẹ́lì ni ó yí òkúta nì kúrò níbi ibojì. Yíyí òkúta tó yí kúrò, ẹ jẹ́ kí n sọ kíni kan fún wa. Òkúta tí áńgẹ́lì yẹn yí kúrò kò yí òkúta kúrò nítorí Jésù ó lè bá a jáde. A yí òkúta kúrò kí àwọn tó wà níta, àwa tí ó gbàgbọ́, ká lè bá a wò wípé Jésù ti jíǹde ni. Hallelujah. The angel rolled away the stone from Jesus' tomb, not to let the living Lord out, no, but to let unconvinced outsiders in. So nítorí náà èyí tó sọ fún wa pé nígbà tí òkú Jésù nígbà tó jíǹde ó sì ṣófo. So nítorí náà ẹ̀rí ni bí a ṣe ní ẹ̀rí wípé nígbà tí a bá rí àgbélébù tó ń sọ nípa ìtọ́kasí ikú Jésù rí àgbélébù, bẹ́ẹ̀ náà la ní ibojì gẹ́gẹ́ bí wípé òun náà ó ń tọ́ka sí ohun tí a lè sọ wípé Jésù jíǹde, ó jíǹde, ó ní àpẹẹrẹ tàbí ẹ̀rí wípé Jésù jíǹde. Tí o bá ṣe bẹ́ẹ̀ ni tí wọ́n bá lè fún wa ní òkú rẹ̀, gbogbo àwọn tí wọ́n sọ pé kò jíǹde kìíní kan ni wọn ò ní àwáwí kankan, ṣùgbọ́n nítorí pé Jésù jíǹde tíbojì yẹn ò sì ṣófo tí ò sókú rẹ̀ ń bẹ̀, a mọ̀ wípé ó jíǹde ni. So nítorí náà the empty tomb is a symbol of the resurrection. It's a symbol of resurrection, not of Christ alone, but even our upcoming resurrection as well. So torí náà nígbàkigbà tá a bá sọ nípa ibojì tó ṣófo, à ń sọ nípa àjíǹde tí Jésù nìkan kọ́, ó ń fi àwọn gan lọ́kàn balẹ̀ pé àwa náà jíǹde. Ọjọ́ kan ń bọ̀ tí ibojì yóò sọ ipá rẹ̀ nù, tí ó sọ agbára rẹ̀ nù lórí wa nígbà tí ìpè bá dún. Ó ní àwọn òkú nínú Kristi Jésù òní ó sì jíǹde. Nǹkan kẹta ó ní wípé ibojì tó ṣófo ó fi hàn wá pé Jésù jí dìde pẹ̀lú ara. He bodily rose from the grave. Níbí yìí ọ̀pọ̀lọpọ̀ àríyànjiyàn ló wà àti oríṣiríṣi àwọn theory láti disprove wípé Jésù ò jíǹde, àti pé àwọn mi sọ pé ìjàjíǹde rẹ̀ inú ẹ̀mí lásán ni. Rárá o, nítorí pé ara ní í ṣe pẹ̀lú ibojì. There is connection between the body and the tomb. Nígbà tí èèyàn bá kú, máa tẹ ara rẹ̀ síbi isà òkú. So pẹ̀lú ìyẹn Jésù Kristi á tẹ́ sínú isà òkú. Níwọ̀n ìgbà tí ibojì ṣófo tá a rí ń bẹ̀, ó fi hàn pé ó jí dìde pẹ̀lú ara yẹn ni. Èyí nìkan sì wá kọ́, àwa rí àwọn tó jẹ́ gẹ́gẹ́ bí ìdánilójú nípa bí Jésù fúnra rẹ̀ yóò ṣe fi ara hàn àwọn ọmọ ẹ̀yìn, àwọn míì gbámú, a rí àpalára rẹ̀. So ẹnikẹ́ni ò lè sọ wípé Jésù kan jíǹde nínú ẹ̀mí, nítorí pé jíjíǹde nínú ara rẹ̀ ó ní í ṣe pẹ̀lú ìgbàlà wa, nítorí pé ara Kristi Jésù èyí tó ní í ṣe pẹ̀lú ara èèyàn tá a fi fún un, ó nígbà tó sì ó gbé àwọ̀ ènìyàn wọ̀. A sì sọ pé kò ṣeé ṣe fún ẹnikẹ́ni láti mú ìgbàlà wá bí kò ṣe pé yóò wà nínú ẹran àti ẹ̀jẹ̀. So nítorí náà Kristi Jésù ó jíǹde pẹ̀lú ara ni, pẹ̀lú ara. So nítorí náà ibojì tó ṣófo ó ń jẹ́ kó di mímọ̀, ó sì ń ṣe àlàyé, ó sì ń fún wa ní ìdánilójú pé he bodily rose. Not only that,
àti spirit alone no. So nítorí náà èyí fi hàn wá pé Jésù Kristi ó jíǹde pẹ̀lú ara ọ̀tun tó fi hàn pé ó tó láti ṣiṣẹ́ ìgbàlá wa. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Nǹkan mìíràn ni wípé ó jẹ́ kó dímọ̀ fún wa nígbà tá a máa ń sọ nípa wípé ibojì ṣòfò wípé ikú kọ́ ni òpin rárá, ikú kọ́ lópin ìrìn àjò. Jésù kú àtẹ̀síbẹ̀ tó bá jẹ́ pé nípa ti ìran ti àwọn ọ̀tá ni àti àwọn alátakò rẹ̀. Nínú ìwé Máàkù orí 17 yẹn wọ́n lọ bá Pílátù wípé kò gbọ́ jíǹde o, torí pé tó bá jíǹde ìgbẹ̀yìn wọn àwọn ò burú ju ti ìṣáájú lọ. So nítorí náà ẹ̀yà fòpin sí gbogbo iṣẹ́ rẹ̀, but wọ́n ṣe àṣìṣe. Ikú kọ́ ni òpin, ikú kọ́. Bẹ́ẹ̀ náà ló sì jẹ́ fún èmi àti ẹ. Ibojì tó ṣòfò jẹ́ kó di mímọ̀ wípé death is not the end of our journey. Rárá, nítorí náà ọjọ́ ọ̀dájọ́ sì ń bọ̀, ọjọ́ àjíǹde ń bọ̀. So nítorí náà ibojì tó ṣòfò ó ń tọ́ka sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó sì ń pe èmi àti ẹ níjà láti lè mọ̀ yí pé a gbọ́dọ̀ mọ̀ nípa rẹ̀ ká sì wo ìṣe pàtàkì rẹ̀. Ní orúkọ Jésù Kristi mo gbàdúrà wípé nígbàkigbà tí àjíǹde tiwa náà bá máa yá lórúkọ Kristi Jésù ayọ̀ nípìn níbẹ̀. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Nǹkan karùn-ún tí mo rí nípa Jésù nípa ibojì tó ṣòfò òun ni pé èdìdì àwọn Róòmù ó bàjẹ́. The Roman seal was broken. Wọ́n lọ bá wọ́n ní tó sọ pé Pílátù sọ pé ẹ lọ mú èdìdì ẹ fi dì í, wọ́n sì fi òkúta sí, wọ́n sì fi èdìdì wọ́n fi síbẹ̀ bí ẹni pé wọ́n ní agbára lórí rẹ̀. Ṣùgbọ́n nígbà tí agbára àjíǹde dé, hallelujah, Bíbélì sọ pé ìpìlẹ̀ yẹn mì, òmìmí mì, ó ní áńgẹ́lì yẹn sọ̀kalẹ̀, ó yí òkúta yẹn kú. Gbogbo ibi tí wọ́n fi tó ní ṣe pẹ̀lú authority àṣẹ Róòmù ó bàjẹ́ lórí Jésù. Ó gbàdúrà pé orúkọ Jésù Kristi gbogbo tó ní ṣe pẹ̀lú àṣẹ òkùnkùn, agbára òkùnkùn, èdìdì òkùnkùn, àmì rẹ̀ lórí ayé rẹ̀ bí o ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí tó ń wò mí lórúkọ kí Jésù kó máa sọ agbára wọn nù. Ohun mìíràn tí mo tún lè sọ nípa rẹ̀ náà ni wípé Bíbélì sọ fún mi pé yàtọ̀ sí wípé ayé òkú pé èdìdì Róòmù ó jùnù, the stone was rolled away, the barriers were removed and the veil torn. Ó ní wípé ayé òkúta yẹn kúrò, gbogbo tó ní í ṣe pẹ̀lú ìdènà àmúkúrò, gbogbo tó ní í ṣe pẹ̀lú aṣọ ìkéle ìlékè aṣọ tábìlì ó fàya, àyè wá sí sílẹ̀. Hallelujah. Ará mi ní Olúwa, ibojì tó ṣòfò ó ń tọ́ka sí wípé ọ̀nà ti là, ayé òkúta ní kúrò. Nínú èdè Gíríkì tí a lò, èyí tí Máàkù lò, tí John lò, Matthew lò àti Mark lò, ó ní oríṣiríṣi ọ̀nà tó túmọ̀ sí. Ṣùgbọ́n ètò ṣe pàdé mo fẹ́ wọ́n pé ó ní pé ó yí kúrò lọ́bẹ̀, a kind of separation ó mú wá. Mo sì ṣàkíyèsí nígbà tí Jésù náà dé, nígbà tó jíǹde, ó mú ìyàtọ̀ wá, ó mú ìyapa wá láàrin àwa àti ẹ̀ṣẹ̀ àti èṣù àtayé. And in fact gbogbo ẹnikẹ́ni tó bá ní Kristi tó jíǹde nínú ayé rẹ̀, ìyàtọ̀ bá yé rẹ̀. So therefore the empty tomb is pointing to the fact wípé nígbà tí Jésù jíǹde o, ohun tí a ṣàkíyèsí òun náà ni wípé he roll away every barrier. And therefore as you are listening to me as you are hearing me this morning, ará mi ní Olúwa, kí ni àwọn nǹkan tó jẹ́ ìpèníjà? Kí ni àwọn ọ̀pá ìdàbò yẹn? Kí ni àwọn nǹkan tó dàbí ẹni pé kò jẹ́ kó o lè ráyè lọ? The empty tomb, ibojì tó ṣòfò, ó ṣe àlàyé pé bí o bá lè gba Jésù àjíǹde yẹn gbọ́, ọ̀nà rẹ̀ ó sì là. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Nǹkan mìíràn òun ni wípé nígbà tí a sọ pé ibojì ó ṣòfò, ó túmọ̀ sí wípé ọ̀kan mìíràn tó ń rí pé aṣọ ìlékè, aṣọ ara Jésù Kristi bọ̀ síbẹ̀. Ẹ jẹ́ ìsàlàyé rẹ̀ dáadáa. Àwọn tí ń sọ pé wọ́n jí òkú Jésù lọ, ẹnikẹ́ni tó máa jí òkú Jésù, aṣọ tí wọ́n fi wẹ̀, aṣọ tí wọ́n fi wé, aṣọ tí wọ́n wù í mọ́lá, ó yẹ kó kaṣọ yóò bá lọ. Nítorí pé òjìá tí wọ́n lò, tí wọ́n fi wẹ̀, tí wọ́n fi nù wọ́n lára, ó dàbí nǹkan tó máa mọ́tè gọ́ọ̀m. Torí ẹni tí ó bá gbé òkú yẹn lọ yóò gbé aṣọ lọ. Ṣùgbọ́n aṣọ yìí bèè sọ wípé
nígbà tí wọ́n wọlé wọ́n bá wọn ra kà sílẹ̀ ó fi síbẹ̀. àwọn Júù ní àṣà kan bígbà tí àwọn èbó ní àṣà kan. àwọn èbó ní àṣà wípé tí èèyàn bá lọ sí àpèjẹ tí èèyàn bá mu tíì tó bá ń ṣàfù èèyàn tó o bá ti mu mọ́ tó bá ti tí ọlọ́run tó bá ti yó ó mú kọ́ọ̀pù rẹ ó dojú ẹ̀ níbàyìí ó mọ̀ pé ó ti parí nù. àwọn Júù náà ní àṣà kan tó jọ wípé nígbà tí èèyàn bá ń jẹun lọ́wọ́ tó bá sì mú ohun tí ó jẹ́ gẹ́gẹ́ bí wọ́n ti pè ìnuwọ́ tó ká tó fi sílẹ̀ èyí tó ń sọ pé mò ń padà bọ̀ mi ò tí ì lọ nítorí náà Jésù Kristi pẹ̀lú bóyì tó ṣòfò àárín níbẹ̀ pé ó pa òwe síbẹ̀ fún wa. He gave us a kind of signal that he was coming back. So tó náà bóyì tó ṣòfò ó ń tọ́ka sí ìpadàbọ̀ Jésù ó ń padà bọ̀. Ara mi Olúwa Jésù ń padà bọ̀ ní orúkọ Jésù Kristi yóò sì dára fún ẹnìkọ̀ọ̀kan wa. Ohun mìíràn náà ni wípé ibojì tó ṣòfò ó ń tọ́ka sí ìgbésí ayé tuntun nínú Kristi Jésù. Ìgbésí ayé tuntun nínú Kristi Jésù. Nítorí àkókò wa ohun mìíràn tí mo rí pé ó ń tọ́ka sí ìbẹ̀rẹ̀ ọ̀tun, a new beginning, a new beginning. Ara mi ní Olúwa bí èso fún wa pé ẹni tó wà nínú Kristi ó ti di ẹ̀dá tuntun. Ṣé rí bojì tó ṣòfò tí a bá wò ó kò sí nǹkan kan lóye mọ́, kò sí nǹkan bẹ́ẹ̀ mọ́. So ó fi hàn pé the empty tomb it give us a kind of clean slate, fresh beginning, a new start, a new beginning, a new dawn. Ètò pé chapter yẹn ti lọ àwa bẹ̀rẹ̀ exhibition nípa àjíǹde. Ara mi ní Olúwa fẹ́ kó gbọ́ mi dáadáa. Nínú bojì kò sí nǹkan kan bẹ́ẹ̀ mọ́, kò sí nǹkan kan bẹ́ẹ̀ mọ́. Even your whole persona is no more there. The whole life is no more there. There's nothing like that again. Your whole self, your whole record of sin, your unforgiveness, unforgiving sin, no regrets, and therefore you don't need to go back again. Ọlọ́run pè ọ́ sí ìgbé ayé ọ̀tun, ìbẹ̀rẹ̀ ọ̀tun nínú ayé rẹ̀. Your past, your parents' mistakes, your own mistake might have put you in a dungeon, might have put you in a prison, but because the tomb is empty, you are released. Hallelujah. Ìgbésí ayé rẹ̀ àtẹ̀yìn àṣìṣe àwọn òbí wa lè ti fi á sínú bojì, ó lè ti fi á sínú wàhálà tàbí inú ìdè, ṣùgbọ́n àjíǹde Jésù Kristi nípa ibojì tó ṣòfò àti dọ̀ọ̀lì ò síbẹ̀ mọ́, ò sínú wàhálà yẹn mọ́, ò sínú ìdè mọ́, ò sínú ègún yẹn mọ́. Ibojì ṣòfò, nothing is there again. A new beginning, a new fresh, a fresh start. Òun ni a fi fún ọ báyìí. Ó gbàdúrà pé lórúkọ Jésù Kristi Olúwa yóò wà pẹ̀lú rẹ̀. Ní ìparí, the empty tomb speaks to us about the experiences of life. Ó ń sọ fún wa nípa àwọn ìrírí ayé, pàápàá jùlọ àwọn nǹkan tó àwọn ìrírí tí ò dáa. You see, the Good Fridays and how they can be be used by God. Ó ń sọ fún wa nípa àwọn ìrírí tí ò dáa ṣùgbọ́n tí Ọlọ́run lè lò láti mú ìgbà ọ̀tun wá. Good Friday eventually turned to Easter Sunday. Silent Saturday eventually down to Glorious Sunday. Ara mi ní Olúwa lọ́pọ̀lọpọ̀ ọgbà a máa ń sá fún nǹkan tó ní í ṣe pẹ̀lú wàhálà ìdààmú. Yes, at times Ọlọ́run lè mọ́ mu wá ṣùgbọ́n Ọlọ́run a máa lò ó. Wọ́n ní wọn ò bá mọ̀ ní wọn ò bá mọ̀ ti kọ́ ọba ògo máa gbélébù. The Good Friday bad experience eventually turned to glorious Easter. Hallelujah. So tó ní ara mi ní Olúwa bí mo ṣe ń parí pé what are those things you are passing through? God can make use of those bad experiences, bad occurrences in your life, bad events in your life, and turn it to a glorious one. That's another significance of empty tomb. Good Friday ó padà wá di Easter Sunday. Ó gbàdúrà pé lórúkọ Jésù Kristi
tí o bá lè gbàgbọ́ nínú Ọlọ́run alààyè, ó dá mi lójú wípé all will be well with you and it shall be okay with you. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, Olúwa ó sì wà pẹ̀lú wa. Ara mi ní Olúwa, mo ṣàkíyèsí kan, and this is my conclusion. Ìparí ìlú ni. Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn tí wọ́n lọ wo òkú Jésù tí wọ́n sì rí ìbòjú ṣòfò, wọ́n lọ sọ fún àwọn ọmọ ẹ̀yìn yòókù wípé Jésù jíǹde. Wọn ò lọ sọ fún wọn pé bòjú ṣòfò. Nígbà tí Pétérù àti Jọ́hánù náà sáré dé tí wọ́n rí empty tomb, ohun tí wọ́n sọ náà ni pé Jésù jíǹde. Ara mi ní Olúwa, ohun tí wọ́n ṣe ni pé they turned back and they left behind them empty tomb, and they began to proclaim the resurrection. What are those empty things in your life? The more you continue to look into the empty tomb, the more you continue to see emptiness. Because empty tomb has nothing but emptiness. So to ara mi Olúwa, ó gbàdúrà pé Olúwa yóò wà pẹ̀lú rẹ. Gbàgbé ogun tó àtẹ̀yìn. Fẹ́ kọjú sí nǹkan tuntun àti ó fẹ́ ṣe inú ayé rẹ ní orúkọ Jésù Kristi. Agbára àjíǹde Kristi Jésù yóò sì wà pẹ̀lú yín ní orúkọ ti Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. A dúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run wa nítorí pé ṣeun. Ògo ni fún orúkọ yín Olúwa. Fún gbogbo ọkàn tó ti gbọ́, fún gbogbo etí tó ti gbọ́, fún gbogbo tó ti wò, ẹ̀mí mọ́ Ọlọ́run lórúkọ Jésù Olúwa kó bùkún ayé yín. Mo béèrè fún agbára ọ̀rọ̀ yẹn, ìyè rẹ̀, ẹ̀mí rẹ̀, ó yá kó bẹ̀rẹ̀ ṣe ìrìn ayé yín. Bẹ́ẹ̀ ni yóò sì rí. Gbogbo tó ní ṣe pẹ̀lú àjíǹde pátá lórúkọ kí Jésù kó fara hàn ayé rẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa.